Amosi orí kìíní. Ọ̀rọ̀ Amosi, ẹni tí ó wà nínú àwọn darandaran Tekoa, tí ó rí ní ti Israẹli lé ọjọ́ ọba Usia ọba Juda, àti lé ọjọ́ Jeroboamu ọmọ Joasi ọba Israẹli, ọdún 2 ṣáájú ìṣẹ̀lẹ̀ ẹnì. Ó sì wí pé, Olúwa yóò bú jáde láti Síónì wá, yóò sì fọ ohùn rẹ̀ láti Jerúsálẹ́mù wá. Ibùgbé àwọn olùṣọ́ àgùntàn yóò sì ṣọ̀fọ̀, orí òkè Kámẹ́lì yóò sì rọ. Ìdájọ́ Ọlọ́run lórí àwọn orílẹ̀-èdè tí ó yí Israẹli ká, Síríà. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Damasku, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí wọ́n ti fi ohun èlò irin ìpakà pa Gileadi. Ṣùgbọ́n èmi ó rán iná kan sí ilé Asaeli, tí yóò jó ààfin Bel-Hadadi wọn nírun. Èmi ó sì sẹ́ ọ̀pá ìdábùú Damasku pẹ̀lú. Èmi ó sì ké ará pẹ̀tẹ́lẹ̀ Áfẹ́nì kúrò, àti ẹni tí ó di ọ̀pá aládé nì mú kúrò nínú ilé Édẹ́nì. Àwọn ènìyàn Síríà yóò sì lọ sí ìgbèkùn sí Kiri, ni Olúwa wí. Filistia. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Gasa, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò. Nítorí wọ́n ti kó gbogbo ìgbèkùn ní ìgbèkùn lọ láti fi lé Édómù lọ́wọ́. Ṣùgbọ́n èmi ó rán iná kan sára odi Gasa, tí yóò jó ààfin rẹ̀ wọn nírun. Èmi ó sì ké àwọn Asdodu kúrò, àti ẹni tí ó di ọ̀pá aládé mú kúrò ní Askeloni. Èmi ó sì yí ọwọ́ mi sí Ekroni. Ìyókù àwọn ará Filistia yóò ṣègbé, li Olúwa Ọlọ́run wí. Tírè. Báyìí li Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Tírè, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí wọ́n fi gbogbo ìgbèkùn lé Édómù lọ́wọ́, wọn kò sì rántí májẹ̀mú arákùnrin. Ṣùgbọ́n èmi ó rán iná kan sára odi Tírè, yóò sì jó ààfin rẹ̀ wọn nírun. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Édómù, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí ó fi idà lépa arákùnrin rẹ̀, ó sì gbé gbogbo àánú sọnù. Ìbínú rẹ̀ sì faniya títí, ó sì pa ìbínú rẹ̀ mọ́ títí láé. Ṣùgbọ́n èmi ó rán iná kan sí Tẹ́mánì, tí yóò jó ààfin Bósírà wọn nírun. Amoni. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti àwọn ọmọ Amoni, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò. Nítorí wọ́n ti la inú àwọn aboyún Gileadi, kí wọ́n lè mú àgbègbè wọn tóbi. Ṣùgbọ́n èmi ó dá iná kan nínú odi Rábà, yóò sì jó ààfin rẹ̀ wọn nírun, pẹ̀lú ìhó ayọ̀ lé ọjọ́ ogun, pẹ̀lú ìjì lé ọjọ́ àjà. Ọba wọn yóò sì lọ sí ìgbèkùn, òun àti àwọn ọmọ aládé rẹ̀ pọ̀, li Olúwa wí. Amosi orí kejì. Moabu. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Moabu, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí ó ti sun egungun ọba Édómù di eérú. Ṣùgbọ́n èmi ó rán iná kan sí àárín Moabu, yóò sì jó ààfin Kirioti wọn nírun. Moabu yóò sì kún pẹ̀lú ariwo, pẹ̀lú ìhó ayọ̀, àti pẹ̀lú ìró ìpè. Èmi ó sì ké onídàájọ́ kúrò láàrin rẹ̀, èmi ó sì pa gbogbo ọmọ aládé inú rẹ̀ pẹ̀lú rẹ̀, li Olúwa wí. Juda. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Juda, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí wọ́n ti gan òfin Olúwa, wọn kò sì pa àṣẹ rẹ̀ mọ́. Èké wọn sì ti mú wọn ṣìnà, èyí tí àwọn baba wọn ti tẹ̀lé. Ṣùgbọ́n èmi ó rán iná kan sára Juda, yóò sì jó ààfin Jerúsálẹ́mù wọn nírun. Ìdájọ́ Ọlọ́run lórí Israẹli. Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá 3 ti Israẹli, àti nítorí 4, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò. Nítorí wọ́n ta olódodo fún fàdákà, àti tálákà fún bàtà ẹsẹ̀ méjèèjì. Wọ́n tẹ orí tálákà sínú eruku ilẹ̀, wọ́n sì yí ọ̀nà ọlọ́kàn tútù po.
àti ọmọ àti bàbá rẹ̀ wọlé tọ̀ wúńdíá kan láti ba orúkọ mímọ́ mi jẹ́. Wọ́n sì dùbúlẹ̀ lé aṣọ tí a fi lélẹ̀ fún ògo lẹ́bàá olúkúlùkù pẹpẹ. Wọ́n sì mu ọtí wáìnì àwa tí a yà ní ilé Ọlọ́run wọn. Ṣùgbọ́n mo pa ará Ámórì run níwájú wọn, gíga ẹni tí ó dàbí gíga igi kédárì, ó sì le bí igi óákù. Ṣùgbọ́n mo pa èso rẹ̀ run láti òkè wá, àti egbò rẹ̀ láti ìsàlẹ̀ wá. Èmi mú yín gòkè pẹ̀lú láti ilẹ̀ Íjíbítì wá. Mo sì sìn yín ní 40 ọdún láginjù já, láti ní ilẹ̀ àwọn Ámórì. Mo sì gbé nínú ọmọkùnrin yín dìde láti jẹ́ wòlíì, àti nínú àwọn ọ̀dọ́mọkùnrin yín láti jẹ́ Násárẹ́tì. Bẹ́ẹ̀ kí ó rí, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, lé Olúwa wí. Ṣùgbọ́n ẹ̀yin fún àwọn Násárẹ́tì ní ọtí wáìnì mu. Ẹ sì pàṣẹ fún àwọn wòlíì pé ẹ má ṣe sọtẹ́lẹ̀. Wò ó, èmi ó tẹ̀ yín mọ́lẹ̀ bí kẹ̀kẹ́ tí ó kún fún ìtì tí ìtẹ́. Nítorí náà, sísá yóò dẹ̀tì fún ẹni yíyára, onípá kì yóò sì mú ipá rẹ̀ le. Bẹ́ẹ̀ ni alágbára kì yóò lè gba ara rẹ̀ là. Bẹ́ẹ̀ ni tafàtafà kì yóò dúró, àti ẹni tí ó yásẹ̀ kì yóò lè gba ara rẹ̀ là. Bẹ́ẹ̀ ni ẹni tí ń gun ẹṣin kì yóò lè gba ara rẹ̀ là. Àti ẹni tí ó gbóyà nínú àwọn alágbára yóò sálọ ní ìhòhò ní ọjọ́ náà, lé Olúwa wí. Amosi orí 3. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí tí Olúwa ti sọ sí yín, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, sí gbogbo ìdílé tí mo mú gòkè láti ilẹ̀ Íjíbítì wá, wípé ẹ̀yin nìkan ni mo mọ̀ nínú gbogbo ìdílé ayé. Nítorí náà èmi ó bẹ̀ yín wò nítorí gbogbo ẹ̀ṣẹ̀ yín. Iṣẹ́ wòlíì. Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́. Kìnìún yóò ké ramúramù nínú igbó bí kò ní ohun ọdẹ. Ọmọ kìnìún yóò wá ké jáde nínú ihò rẹ̀ bí kò rí nǹkan mú. Ẹyẹ lè lu okùn ilẹ̀ níbi tí okùn dídẹ kò gbé sí fún un. Okùn a lè ré kúrò lórí ilẹ̀ láì jẹ́ pé ó mú nǹkan rárá. A lè fún ìpè ní ìlú kí àwọn ènìyàn má bẹ̀rù. Túláàsì a lè wà ní ìlú kí ó má ṣe pé Olúwa lé ó ṣe é. Nítorí Olúwa Ọlọ́run kì yóò ṣe nǹkan kan, ṣùgbọ́n ó fi ohun ìkọ̀kọ̀ rẹ̀ hàn àwọn wòlíì ìránṣẹ́ rẹ̀. Kìnìún tí ń ké ramúramù, ta ni kì yóò bẹ̀rù? Olúwa Ọlọ́run ti sọ̀rọ̀, ta ni lè ṣe àìsọtẹ́lẹ̀? Ìparun Samaria. Ẹ kéde ní ààfin Asidodu àti ní ààfin ní ilẹ̀ Íjíbítì, kí ẹ sì wí pé, pe ara yín jọ lórí àwọn òkè ńlá Samaria, kí ẹ sì wo ìrọ́kẹ̀kẹ̀ ńlá láàrin rẹ̀, àti ìnilára láàrin rẹ̀, nítorí wọn kò mọ bí a ti ṣe òtítọ́, lé Olúwa wí. Wọ́n ti kó ìwà ipá àti ìwà olè jọ lé ààfin wọn. Nítorí náà, báyìí lé Olúwa Ọlọ́run wí, ọ̀tá kan yóò sì wà ní ilẹ̀ náà ká, òun ó sì sọ agbára rẹ̀ kalẹ̀ kúrò lára rẹ̀, a ó sì kó ààfin rẹ̀ wọ́n nì. Báyìí lé Olúwa wí, gẹ́gẹ́ bí àwọn olùṣọ́ àgùntàn ti gba itan méjì kúrò lé ẹnu kìnìún, tàbí ẹ̀là etí kan, bẹ́ẹ̀ lé a mú àwọn ọmọ Ísírẹ́lì tí ń gbé Samaria kúrò ní igun àkéte àti ní aṣọ Damasku ìrọ̀gbọ̀kú. Ẹ gbọ́, ẹ sì jẹ́rìí sí ilé Jákọ́bù, lé Olúwa Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun wí, pé lé ọjọ́ tí èmi ó bẹ ìrékọjá Ísírẹ́lì wò lára rẹ̀, èmi ó bẹ àwọn pẹpẹ Bétélì wò pẹ̀lú. A ó sì ké ìwó pẹpẹ kúrò, wọn ó sì wó lulẹ̀. Èmi ó sì lu ilé òtútù pẹ̀lú ilé ẹ̀rùn, ilé ẹ̀yìn erin yóò sì ṣègbé, ilé ńlá wọn ni yóò sì lé òpin, lé Olúwa wí. Amosi orí 4. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yin ọmọ màlúù Báṣánì, tí ó wà lé òkè ńlá Samaria, tí ó ní tálákà lára, tí ó ń tẹ aláìní rẹ̀, tí ó ń wí fún olúwa wọn pé, gbé wá kí a sì mú. Olúwa Ọlọ́run ti búra nínú ìwà mímọ́ rẹ̀ pé, ṣáà wò ó, ọjọ́ wọn ni yóò dé bá yín, tí òun ó sì fi ìwọ̀ gbé yín kúrò, yóò sì fi ìwọ̀ ẹja gbé ìran yín,
àti ní ibi yíya odi wọn nì ni ẹ̀yin ó bá jáde lọ. Olúkúlùkù níwájú rẹ̀ gàn, ẹ̀yin ó sì gbé ara yín sọ sí Amona, ni Olúwa wí. Ísírẹ́lì kọ̀, kò kẹ́kọ̀ọ́. Ẹ wá sí Bẹ́télì, kí ẹ sì dẹ́ṣẹ̀. Ẹ mú ìrékọjá yín pọ̀ sí ní Gígálì. Ẹ sì mú ẹbọ yín wá lí òròwúrọ̀, àti ìdámẹ́wàá yín lẹ́yìn ọdún 3. Kí ẹ sì rú ẹbọ ọpẹ́ pẹ̀lú ìwúkàrà. Ẹ kéde, kí ẹ sì fi ọrẹ àtinúwá lọ̀. Nítorí bẹ́ẹ̀ lé ẹ̀yin fẹ́, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ni Olúwa Ọlọ́run wí. Èmi pẹ̀lú sì ti fún yín ní mímọ́ eyín ní gbogbo ìlú yín, àti àìní oúnjẹ ní ibùgbé yín gbogbo. Síbẹ̀ ẹ̀yin kò yí padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Àti pẹ̀lú èmi ti fa owó òjò sẹ́yìn kúrò lọ́dọ̀ yín, nígbà tí ó kù oṣù 3 sí i fún ìkórè. Èmi sì ti mú òjò rọ̀ sí ìlú kan, èmi kò sì jẹ́ kí ó rọ̀ sí ìlú mìíràn. Ó rọ̀ sí apá kan, ibi tí kò gbé rọ̀ sí sì rọ. Bẹ́ẹ̀ ni ìlú 2 tàbí 3 rìn lọ sí ìlú kan láti mu omi, ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn. Síbẹ̀ ẹ̀yin kò tíì padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Mo ti fi ìrẹ́dànù àti ìmúwọ̀dù lù yín, nígbà tí ọgbà yín àti ọgbà àjàrà yín àti igi ọ̀pọ̀tọ́ yín àti igi ólífì yín pọ̀ sí i. Kòkòrò jẹ wọ́n run. Síbẹ̀ ẹ̀yin kò tíì padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Mo ti rán àjàkálẹ̀ àrùn sí àárín yín, gẹ́gẹ́ bíi ti Íjíbítì. Àwọn ọmọkùnrin yín lé èmi sì ti fi idà pa, wọ́n sì ti kó ẹṣin yín ní ìgbèkùn pẹ̀lú. Mo sì ti jẹ́ kí òòrùn ibùdó yín bù sókè wá sí imú yín. Síbẹ̀ ẹ̀yin kò tíì padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Mo ti bì ṣubú nínú yín, bí Ọlọ́run ti bì Sódómù òun Gòmórà ṣubú. Ẹ̀yin sì dàbí ògúnná tí a fàyọ kúrò nínú ìjóná. Síbẹ̀ ẹ̀yin kò tíì padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Nítorí náà, báyìí lé èmi ó ṣe sí ọ, ìwọ Ísírẹ́lì, àti nítorí tí èmi ó ṣe èyí sí ọ, múra láti pàdé Ọlọ́run rẹ, ìwọ Ísírẹ́lì. Nítorí ṣáà wò, ẹni tí ó dá àwọn òkè ńlá, tí ó sì dá afẹ́fẹ́, tí ó sì sọ fún ènìyàn ohun tí èrò inú rẹ̀ já sí, tí ó sọ òwúrọ̀ di òkùnkùn, tí ó sì tẹ́ ibi gíga ayé mọ́lẹ̀. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀. Amosi, orí 5. Ìpè sí ìrònúpìwàdà. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí tí èmi gbé sókè sí yín, àní ohùn réré ẹkún, ẹ̀yin ilé Ísírẹ́lì. Wúńdíá Ísírẹ́lì ti ṣubú, kì yóò dìde mọ́. A kọ̀ sílẹ̀ lórí ilẹ̀ rẹ̀, kò sí ẹni tí yóò gbé dìde. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run wí. Ìlú tí ó jáde lọ lé 1,000 yóò sì kù 100. Èyí tí ó jáde lọ lé 100 yóò sì kù 10 fún ilé Ísírẹ́lì. Nítorí báyìí ni Olúwa wí fún ilé Ísírẹ́lì. Ẹ wá mi, ẹ̀yin ó sì yè, ṣùgbọ́n ẹ má ṣe wá Bẹ́télì. Bẹ́ẹ̀ ni kí ẹ má wọ inú Gígálì lọ. Ẹ má sì ré kọjá lọ sí Bẹ́rṣébà. Nítorí lóòótọ́ Gígálì yóò lọ sí ìgbèkùn, Bẹ́télì yóò sì di asán. Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè, kí ó má bàa gbilẹ̀ bí iná ní ilé Jósẹ́fù, a sì jó oorun, tí kì yóò fi sí ẹnìkan láti pa á ní Bẹ́télì. Ẹ̀yin tí ẹ sọ ìdájọ́ di èèwọ̀, tí ẹ sì kọ òdodo sílẹ̀ lé ayé. Ẹ wá ẹni tí ó dá ìràwọ̀ 7 nì àti Óríónì, tí ó sì sọ òjìji ikú di òwúrọ̀, tí ó sì fi òru mú ọjọ́ ṣókùnkùn, tí ó pe àwọn omi òkun, tí ó sì tú wọn jáde sójú ayé. Olúwa lé orúkọ rẹ̀, tí ó mú ìparun kọ mọ̀nà sórí alágbára, tó bẹ́ẹ̀ tí ìparun yóò wá sí odi alágbára. Wọ́n kórìíra ẹni tí ń báni wí lé ẹnu bodè, wọ́n sì kórìíra ẹni tí ń sọ òtítọ́. Nítorí náà, níwọ̀n bí ìtẹ̀mọ́lẹ̀ yín ti wà lórí tálákà, tí ẹ̀yin sì gba ẹrù àlìkámà lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin ti fi òkúta tí a gbé kọ́ ilé, ṣùgbọ́n ẹ kì yóò gbé inú wọn. Ẹ̀yin ti gbin ọgbà àjàrà dáradára, ṣùgbọ́n ẹ kì yóò mu ọtí wáìnì wọn. Nítorí mo mọ onírúurú ìrékọjá yín àti ẹ̀ṣẹ̀ ńlá yín. Wọ́n ń pọ́n olódodo lójú, wọ́n ń gba owó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n sì yí àwọn tálákà sí apá kan níbodè kúrò nínú aré wọn.
Nítorí náà ẹni òye yóò dákẹ́ nígbà náà, nítorí àkókò ibi ni. Ẹ máa wá ire, kì í sì ṣe ibi, kí ẹ bá lè yè. Bẹ́ẹ̀ ni Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, yóò sì pẹ̀lú yín bí ẹ̀yin ti wí. Ẹ kórìíra ibi, ẹ sì fẹ́ ire, kí ẹ sì fi ìdájọ́ gúnlẹ̀ níbodè. Bóyá Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò ṣe ojú rere sí ìyókù Jósẹ́fù. Nítorí náà Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àní Olúwa wí báyìí pé, ẹkún yóò wà ní gbogbo ìta, wọn ó sì máa wí ní gbogbo òpópó ọ̀nà pé, háà, háà, wọn ò sì pe àgbẹ̀ sí ìṣọ̀fọ̀, àti irú àwọn tí ó gbọ́n láti pohùn réré sí ìsọkún. Àní ní gbogbo ọgbà àjàrà ni ìsọkún yóò gbé wà. Nítorí èmi ó kọjá láàrin rẹ ni Olúwa wí. Ègbé ni fún ẹ̀yin tí ẹ fẹ́ ọjọ́ Olúwa. Kí ni èyí ó já sí fún yín? Ọjọ́ Olúwa òkùnkùn ni, kì í sì ṣe ìmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ènìyàn tí ó sá fún kìnìún, tí bíárì sì pàdé rẹ̀, tàbí tí ó wọ inú ilé, tí ó sì fi ọwọ́ rẹ̀ tì lára ògiri, tí ejò sì bù ú jẹ. Ọjọ́ Olúwa kì yóò wá ṣe òkùnkùn láìsí ìmọ́lẹ̀, àní òkùnkùn biribiri láìsí ìmọ́lẹ̀ nínú rẹ̀. Mo kórìíra, mo sì kẹ́gàn ọjọ́ àsè yín. Èmi kì yóò sì gbóòórùn ọjọ́ àjọ ọwọ́ yín. Bí ẹ̀yin tilẹ̀ ru ẹbọ sísun àti ẹbọ jíjẹ yín sí mi, èmi kì yóò gbà wọ́n. Bẹ́ẹ̀ ni èmi kì yóò náání ẹbọ ọpẹ́ ẹran àbọ́pa yín. Mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi, nítorí èmi kì yóò gbọ́ ìró adùn fíólì rẹ. Ṣùgbọ́n jẹ́ kí ìdájọ́ kí ó sàn sílẹ̀ bí omi, àti òdodo bí ìsàn omi ńlá. Ẹ̀yin a ti rúbọ sí mi, ẹ a ti ta mí lọ́rẹ lé aginjù lé 40 ọdún, ẹ̀yin ilé Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹ̀yin ti ru àgọ́ Mólókù àti Kíúnì yín, àwọn ère yín, ìràwọ̀ òrìṣà yín tí ẹ ṣe fún ara yín. Nítorí náà, èmi ó mú kí ẹ lọ sí ìgbèkùn rékọjá Dámásìkù, lé Olúwa wí. Ọlọ́run àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀. Amosi, orí 6. Ìparun Ísírẹ́lì. Ègbé ni fún ẹni tí ara rọ̀ ní Síónì, àti àwọn tí ó gbẹ́kẹ̀lé òkè ńlá Samaria, àwọn tí a pè ní ìkíní nínú àwọn orílẹ̀-èdè, àwọn tí ilé Ísírẹ́lì tọ̀ wá. Ẹ kọjá sí Káínì, sì wó, ẹ sì ti ibẹ̀ lọ sí Hámátì ńlá. Lẹ́yìn náà ẹ sọ̀kalẹ̀ lọ sí Gátì ti àwọn Filistini. Wọ́n á sàn ju ilé ọba wọ̀nyí lọ, tàbí agbègbè wọn á tóbi ju agbègbè yín lọ. Ẹ̀yin tí ó sún ọjọ́ ibi síwájú, tí ẹ sì mú ibùgbé ìwà ipá súnmọ́ tòsí. Àwọn tí ó dùbúlẹ̀ lórí àkéte eyín erin, tí wọ́n sì ná ara wọn lórí ìrọ́gbọ̀kú wọn, tí wọ́n ń jẹ ọ̀dọ́ àgùntàn inú agbo àti ẹgbọrọ màálù inú agbo, tí ń wáwù sí ìró orin fíólì, tí wọ́n sì ń ṣe ohun ìkọrin fún ara wọn bíi Dáfídì. Àwọn tí ń mutí nínú ọpọ́n wáìnì, tí wọ́n sì ń fi olórí òróró kun ara wọn, ṣùgbọ́n wọn kò bànújẹ́ nítorí ìpọ́njú Jósẹ́fù. Nítorí náà àwọn ni ó lọ sí ìgbèkùn pẹ̀lú àwọn tí ó ti kó lọ sí ìgbèkùn. Àṣẹ àwọn tí í ṣe àṣelékè ni a ó mú kúrò. Olúwa Ọlọ́run ti fi ara rẹ̀ búra, lí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Èmi kórìíra ọláńlá Jákọ́bù, mo sì kórìíra ààfin rẹ̀. Nítorí náà lé èmi ó ṣe fi ìlú náà àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀ tọrẹ. Yóò sì ṣe, bí ènìyàn 10 lé ó bá kù nínú ilé kan, wọn ó sì kú, àti arákùnrin rẹ̀, àti ẹni tí ó fi jóná, láti kó egungun wọn nì jáde kúrò nínú ilé. Yóò gbé, yóò sì bi ẹni tí ó wà lé ẹ̀bá ilé léèrè pé, ó ha tún kù ẹnìkan pẹ̀lú rẹ? Òun ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́. Nígbà náà lé òun ó wí pé, pa ẹnu rẹ mọ́, nítorí pé àwa kò gbọdọ̀ dá orúkọ Olúwa. Nítorí kíyèsí, Olúwa pàṣẹ, yóò sì fi ìparun kọlu ilé ńlá náà, àti àìsàn kọlu ilé kéékèèké. Ẹṣin a lè súré lórí àpáta, ẹnìkan a lè fi akọ màálù ṣiṣẹ́ ìtùlẹ̀ níbẹ̀. Nítorí tí ẹ̀yin ti yí ìdájọ́ dà sí oró, àti èso òdodo dà sí ìwọ̀. Ẹ̀yin tí ń yọ̀ sí ohun asán, tí ń wí pé, nípa agbára ara wa kọ́ lé àwa fi gba ìwo fún ara wa. Ṣùgbọ́n kíyèsí, èmi ó gbé orílẹ̀-èdè kan dìde sí yín, ẹ̀yin ilé Ísírẹ́lì, lé Olúwa
Ọlọ́run àwọn ọmọ ogun wí, wọn ó sì pọ́n yín lójú láti ìwọlé Hámátì títí dé odò pẹ̀tẹ́lẹ̀. Amosi orí 7. Ìran nípa Èésù. Báyìí ni Olúwa Ọlọ́run ti fi hàn mí. Sì wò ó, ó dá Èésù ní ìbẹ̀rẹ̀ ìrúsókè ìdàgbà ìkẹyìn. Sì wò ó, ìdàgbà ìkẹyìn lẹ́yìn ìkékúrò ti ọba nì. Ó sì ṣe, tí wọ́n ń jẹ koríko ilẹ̀ náà tán. Nígbà náà ni mo wí pé, Olúwa Ọlọ́run, dáríjì, èmi bẹ̀ ọ́, Jákọ́bù yóò wá lè dìde, nítorí ẹni kékeré li òun. Olúwa ronúpìwàdà nítorí èyí, kì yóò ṣẹ lé Olúwa wí. Ìran nípa iná. Báyìí ni Olúwa Ọlọ́run ti fi hàn mí. Sì wò ó, Olúwa Ọlọ́run pè láti fi iná jà, ó sì jó ibú ńlá nì run, ó sì jẹ apá kan run. Nígbà náà ni mo wí pé, Olúwa Ọlọ́run, dáwọ́ dúró, èmi bẹ̀ ọ́, Jákọ́bù yóò wá ṣe lè dìde, nítorí ẹni kékeré li òun. Olúwa ronúpìwàdà nítorí èyí pẹ̀lú kì yóò ṣẹ lé Olúwa Ọlọ́run wí. Ìran nípa okùn ìwọ̀n àwọn mọlémọlé. Báyìí li òun fi hàn mí. Sì wò ó, Olúwa dúró lórí odi kan tí a fi okùn ìwọ̀n tí ó rún mọ́, tí ohun tí okùn ìwọ̀n tí ó rún ní ọwọ́ rẹ̀. Olúwa sì wí fún mi pé, Amosi, kí ni ìwọ rí? Èmi sì wí pé, okùn ìwọ̀n kan tí ó rún ni. Nígbà náà ni Olúwa wí pé, wò ó, èmi ó fi okùn ìwọ̀n rírún kan lé ilẹ̀ láàrin Ísírẹ́lì ènìyàn mi. Èmi kì yóò sì tún kọjá lọ́dọ̀ wọn mọ́. Ibi gíga Ísírẹ́lì wọn ni yóò sì di ahoro, àti ibi mímọ́ Ísírẹ́lì wọn ni yóò di ahoro. Èmi ó sì fi idà dìde sí ilé Jeroboamu, Amosi àti Amasiah. Nígbà náà ni Amasiah, àlùfáà Bẹ́tẹ́lì, ránṣẹ́ sí Jeroboamu ọba Ísírẹ́lì wípé, Amosi ti dìtẹ̀ sí ọ láàrin ilé Ísírẹ́lì, ilẹ̀ kò sì lè gba gbogbo ọ̀rọ̀ rẹ̀. Nítorí báyìí ni Amosi wí, Jeroboamu yóò ti ipa idà kú. Nítòótọ́ Ísírẹ́lì lè ó sì fà lọ sí ìgbèkùn kúrò nínú ilẹ̀ rẹ̀. Amasiah sọ fún Amosi pẹ̀lú pé, ìwọ aríran, lọ, sá lọ sí ilẹ̀ Júdà, sì máa jẹun níbẹ̀, sì máa sọtẹ́lẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n má ṣe sọtẹ́lẹ̀ mọ́ ní Bẹ́tẹ́lì, nítorí ibi mímọ́ ọba ni, ààfin ọba sì ni. Nígbà náà ni Amosi dáhùn, ó sì wí fún Amasiah pé, èmi kì í ṣe wòlíì rí, bẹ́ẹ̀ ni èmi kì í ṣe ọmọ wòlíì, ṣùgbọ́n olùṣọ́ àgùntàn lé èmi ti ṣe rí, àti ẹni tí ti máa ń ká èso ọ̀pọ̀tọ́. Olúwa sì mú mi, bí mo ti ń tọ agbo ẹran lẹ́yìn. Olúwa sì wí fún mi pé, lọ, sọtẹ́lẹ̀ fún Ísírẹ́lì ènìyàn mi. Ǹjẹ́ nísinsìnyí, ìwọ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ wí pé, má ṣe sọtẹ́lẹ̀ sí Ísírẹ́lì, má sì jẹ́ kí ọ̀rọ̀ rẹ kán sílẹ̀ ní ilé Ísákì. Nítorí náà báyìí ni Olúwa wí, obìnrin rẹ yóò di panṣágà ní ìlú, àti àwọn ọmọ rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin yóò ti ipa idà ṣubú. Ilẹ̀ rẹ lè á sì fi okùn pín, ìwọ ó sì kú ní ilẹ̀ àìmọ̀. Nítòótọ́, a ó sì kó Ísírẹ́lì lọ ní ìgbèkùn kúrò ní ilẹ̀ rẹ̀. Amosi orí 8. Ìran nípa agbọ̀n èso. Báyìí ni Olúwa Ọlọ́run ti fi hàn mí. Sì kíyèsí, agbọ̀n èso ẹ̀rùn kan. Òun sì wí pé, Amosi, kí ni ohun tí ìwọ rí? Èmi sì wí pé, agbọ̀n èso ẹ̀rùn ni. Nígbà náà ni Olúwa wí fún mi pé, òpin dé sí Ísírẹ́lì èèyàn mi, èmi kì yóò sì tún kọjá lọ́dọ̀ wọn mọ́. Orin inú tẹ́ḿpìlì yóò sì jẹ́ híhu lọ́jọ́ náà, ni Olúwa Ọlọ́run wí. Òkú púpọ̀ ni yóò sì wà ní ibi gbogbo, wọn ó sì máa fi ìdákẹ́ jù wọ́n sóde. Ìparun Ísírẹ́lì. Ẹ gbọ́ èyí, ẹ̀yin tí ń gbé àwọn aláìní mì, láti sọ àwọn tálákà ilẹ̀ náà di aláìní, tí ń wí pé, nígbà wo ni oṣù tuntun yóò parí, kí àwa bá lè ta ọkà, àti ọjọ́ ìsinmi, kí àwa bá lè ṣí àlìkámà sílẹ̀, kí a sì ṣe ìwọ̀n ẹ̀fà kéré, àti ìwọ̀n sékélì tóbi,
kí a sì máa fi ẹ̀tàn yí ìwọ̀n padà, kí àwa lè fi fàdákà ra tálákà àti bàtà ẹsẹ̀ méjèèjì ra aláìní, kí a sì ta èyí tí ó dànù nínú àlìkámà. Olúwa ti búra nípa ọlá ńlá Jákọ́bù pé, nítòótọ́, èmi kì yóò gbàgbé ọ̀kan nínú iṣẹ́ wọn, ilẹ̀ náà kì yóò ha wárìrì nítorí èyí, àti olúkúlùkù ẹni tí ó ń gbé inú rẹ̀ kì yóò ha ṣọ̀fọ̀. Yóò sì ru sókè pátápátá bíi kíkún omi, a ó sì tì í jáde, a ó sì tẹ́ ẹ rì gẹ́gẹ́ bí odò Íjíbítì. Yóò sì ṣe lé ọjọ́ náà, lé Olúwa Ọlọ́run wí, èmi ó sì mú kí oòrùn kí ó wọ̀ lé ọ̀sán, èmi ó sì mú ayé sú òkùnkùn lé ọ̀sán gangan, èmi ó sì yí àsè yín padà sí ọ̀fọ̀, àti orin yín gbogbo sí ohùn réré ẹkún. Èmi ó sì mú aṣọ ọ̀fọ̀ wá sí ẹ̀gbẹ́ gbogbo, àti pípá orí sí gbogbo orí. Èmi ó sì ṣe kí ó dàbí ìṣọ̀fọ̀ fún ọmọ kan ṣoṣo tí a bí, àti òpin rẹ̀ bí ọjọ́ kíkorò. Kíyèsí, ọjọ́ náà dé, ni Olúwa Ọlọ́run wí, èmi ó rán ìyàn wá sí ilẹ̀ náà, kì í ṣe ìyàn oúnjẹ tàbí ògbẹ fún omi, ṣùgbọ́n ìyàn gbígbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọn ó máa rìn kiri láti òkun dé òkun, àti láti àríwá àní títí dé ìlà oòrùn. Wọn ó sáré sí wá sẹ́yìn láti wá ọ̀rọ̀ Olúwa, wọn kì yóò sì rí i. Lé ọjọ́ náà lé àwọn arẹwà wúńdíá àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò dákú fún oúnjẹ. Àwọn tí ó fi ẹ̀ṣẹ̀ Samaria búra, tí wọ́n sì wí pé, ìwọ Dánì, ọlọ́run rẹ ń bẹ láàyè, àti ọ̀nà Báṣèbà ń bẹ láàyè. Àní wọn ó ṣubú, wọn kì yóò sì tún dìde mọ́. Amosi orí 9. Ìdájọ́ Olúwa. Mo rí Olúwa ó dúró lórí pẹpẹ, ó sì wí pé, lu ìtẹ́rígbà ilẹ̀kùn, kí àwọn òpó kí ó lè mì, sì sá wọn ní orí, gbogbo wọn. Èmi ó sì fi idà pa ẹni ìkẹyìn wọn. Ẹni tí ó sá nínú wọn kì yóò ságbé, àti ẹni tí ó sá àsálà nínú wọn ni a kì yóò gbàlà. Bí wọ́n tilẹ̀ wá ilẹ̀ lọ sí ọ̀run àpáàdì, láti ibẹ̀ lé ọwọ́ mi yóò ti tẹ̀ wọ́n. Bí wọ́n tilẹ̀ gun òkè ọ̀run lọ, láti ibẹ̀ lé èmi ó ti mú wọn sọ̀kalẹ̀. Àti bí wọ́n tilẹ̀ fi ara wọn pamọ́ lé orí òkè Kámẹ́lì, èmi ó wá wọn rí, èmi ó sì mú wọn kúrò níbẹ̀. Àti bí a tilẹ̀ fi wọ́n pamọ́ kúrò níwájú mi ní ìsàlẹ̀ òkun, láti ibẹ̀ ni èmi ó ti pàṣẹ fún ejò nì, òun ó sì bù wọ́n jẹ. Àti bí wọ́n tilẹ̀ lọ sí ìgbèkùn níwájú àwọn ọ̀tá wọn, láti ibẹ̀ wá lé èmi ó ti pàṣẹ fún idà, òun ó sì pa wọ́n. Èmi ó sì tẹ ojú mi mọ́ wọn lára fún ibi, kì í sì ṣe fún ire. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lẹni tí ó fi ọwọ́ kan ilẹ̀ náà, yóò sì di yíyọ́, gbogbo àwọn tí ó ń gbé inú rẹ̀ yóò sì ṣọ̀fọ̀, yóò sì ru sókè pátápátá bíi kíkún omi, a ó sì tẹ́ ẹ rì bí odò Íjíbítì. Òun ni ẹni tí ó kọ́ ìtẹ́ rẹ̀ nínú àwọn ọ̀run, tí ó sì fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ ní ilẹ̀ ayé, ẹni tí ó pe àwọn omi òkun, tí ó sì tú wọn jáde sí orí ilẹ̀ ayé. Olúwa lé orúkọ rẹ̀. Ẹ̀yin kò ha dàbí àwọn ọmọ Etiópíà sí mi, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, lé Olúwa wí. Èmi kò ha sì mú Ísírẹ́lì gòkè ti ilẹ̀ Íjíbítì jáde wá, àti àwọn ará Filistini láti ilẹ̀ Kaftori, àti àwọn ará Síríà láti Kiri. Kíyèsí, Olúwa Ọlọ́run ń bẹ lára ilẹ̀ ọba tí ó kún fún ẹ̀ṣẹ̀. Èmi ó sì pa á run kúrò lórí ilẹ̀, ṣùgbọ́n èmi kì yóò pa ilé Jákọ́bù run tán pátápátá, lé Olúwa wí. Wò ó, nítorí èmi ti pàṣẹ, èmi sì kù ilé Ísírẹ́lì nínú àwọn orílẹ̀-èdè, bí a ti kù ọkà nínú kọ́ńkọ́sọ́. Ṣùgbọ́n wóró kíkiní kì yóò bọ́ sórí ilẹ̀. Gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ nínú ènìyàn mi ni yóò ti pa idà kú, tí ń wí pé, ibi náà kì yóò lé wa bá, bẹ́ẹ̀ ni kì yóò bá wa lójijì. Dídá Ísírẹ́lì padà sípò lọ́jọ́ iwájú. Lé ọjọ́ náà lé èmi ó gbé àgọ́ Dáfídì tí ó ṣubú ró. Èmi ó sì di ẹ̀yà rẹ̀, èmi ó sì gbé ahoro rẹ̀ sókè. Èmi ó sì kọ́ ọ bíi ti ọjọ́ ìgbàanì, kí wọ́n lè ní ìyókù Édómù ní ìní, àti ti gbogbo àwọn kèfèrí tí a pè nípa orúkọ mi, ni Olúwa tí ó ń ṣe èyí wí. Kíyèsí, ọjọ́ náà dé,
lé Olúwa wí, tí ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tí ó ń kórè bá, àti ẹni tó ń tẹ́ èso àjàrà yóò lé ẹni tí ń fúrúgbìn bá. Àwọn òkè ńlá yóò sì kan ọtí wáìnì dídùn sílẹ̀, gbogbo òkè kéékèèké yóò sì di yíyọ́. Èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀. Wọn ó sì kó ahoro ìlú wọn nì, wọn ó sì gbin ọgbà àjàrà, wọn ó sì mu ọtí wáìnì wọn, wọn ó sì ṣe ọgbà pẹ̀lú, wọn ó sì jẹ èso inú wọn. Èmi ó gbìn wọ́n sí orí ilẹ̀ wọn, a kì yóò fà wọ́n tu mọ́ kúrò nínú ilẹ̀ wọn, tí mo ti fi fún wọn, ni Olúwa Ọlọ́run rẹ wí.